Ẹ káàbọ̀ sí abala àmì èdè. Ohun tí a fẹ́ mú wá lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọjọ́ tí ó wà ní inú ọ̀sẹ̀. A ti sọ̀rọ̀ nípa àwọn oṣù tó wà nínú ọdún. A ní ọjọ́ àìkú, ọjọ́ ajé, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ọjọ́ ẹtì, ọjọ́ àbámẹ́ta. Orin tí a máa ń kọ ní kékeré pẹ̀lú ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀, òun ni pé àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Ọjọ́ àìkú ni ọjọ́ Sunday. Ọjọ́ ajé òun ni ọjọ́ Monday. Ọjọ́ ìṣẹ́gun ni ọjọ́ Tuesday. Ọjọ́rú ni ọjọ́ Wednesday. Ọjọ́bọ̀ òun ni ọjọ́ Thursday. Ẹtì òun ni ọjọ́ Friday. Ọjọ́ àbámẹ́ta òun ni ọjọ́ Friday. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Ẹ ṣeun.